Hello, this is Jammal Adio and Baba. Today is December 1st, 2023. I want to analyze a wonderful Yoruba song, originally done by Ọladipupọ Adekọya, later known as Ambrose Campbell. And that song was also later played by the great Chief Ebenezer Obey. The song is Ẹni Ri Nkan He. Ẹni Ri Nkan He. Tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. So who is Ambrose Campbell? Ambrose Campbell was Ọladipupọ Adekọya. He was born in Lagos on August 1919. Interestingly enough, he grew up at Agbere, which is the Brazilian quarters of the Lagos Island. For those of you that are aware of my prior video, especially about history of Sakara genre, you will know that Agbere is the Agbere was the third settlement on the island. The first settlement was Silẹ. The second settlement was lohun. The third settlement was Agbere. The fourth settlement, Okofaji. The fifth settlement, Ekpetedo. Ambrose Campbell grew up at the third settlement, Agbere. In fact, he was an Ọmọ campus. Campus ló ń bọ̀ yìí o, kọlọmọ fọmọ ẹ̀ so. He grew up in campus area. He later worked with the shipping company during the colonial era, and then he was able to leverage that to end up in Liverpool in the UK. And from Liverpool, UK, he found his way down to London, the UK. And we hook up with other musicians, and from there, the rest was history. He did a lot of wonderful songs, because while in the UK, he met several great musicians. A couple of Nigerian extract. Bresta Hughes, whose real name was Ignatius Abiodun. Okay. So they formed their band with a series of West Indies musicians who are also arriving in London. So when you're talking about the Yoruba life, Ambrose Campbell was one of the leaders. Even the great Fela Ransom Kuti, Fela Anikulapo Kuti, said pretty much that. Ambrose Campbell was the big one in the high life Yoruba Juju music. Let's visit his version of Ẹni Ri Nkan He, the original cut. Ẹni Ri Nkan He.
tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Ayé la bá, ayé la fi sílẹ̀ sí tàbí dúró náà ẹ wò. Jọ̀wọ́ má ní wọ́n ló ń gbẹ́rù dórí àwọn ọmọ wa. Ẹ má jẹ́ kan taraka. Tàbí ó kò má sẹ́ni tó mọ̀la. Níṣe láyé yìí ẹ̀dá kan tán lẹ́yìn. Ẹ̀dá kan tán lẹ́yìn. Lápọ̀ kárórí tẹ̀lẹ́gàn. Lágbára bá ní ẹ̀ṣà mi àṣẹ. Ọ̀pẹ̀jọ́ ṣé wàá rí gẹ́gẹ́ pẹlẹbẹ ní tọbẹ flat. The knife is flat. Ẹ bá jí sókè 200 times it will land flat. Ẹ jọ̀wọ́ má ní àwọn ọmọ yín ẹ má jẹ́ kan taraka. Lárí ó mà sẹ́ni tó mọ̀la. Ṣé láyé yìí ẹ̀dá kan tán lẹ́yìn. No. You guys see the influence? How it also influenced the Rolling Stone. The Beatles. Go listen to the Beatles. Hey Jude. You find that rhythm. I'll pull it back for you guys to hear it again. One more time. You can find that Ambrose Campbell version on the YouTube if you Google it. Pẹlẹbẹ ní tọbẹ, ẹ jẹ́ kójú yín là kẹ́ wá rí gédégbé pé pẹlẹbẹ ní tọbẹ. Alájọbí ní ó bá ju ọ̀bẹ sókè ní igba pẹlẹbẹ ló máa land. Will land flat. Pẹlẹbẹ ní tọbẹ. Wá ní ẹ̀dá kan tán lẹ́yìn. If you think your situation is not perfect, but if you look, there's people behind you that they don't even have what you got. One lay níwájú, but people behind you. And that's how life is. There's always going to be someone behind. Ẹ jẹ́ kójú yín là kẹ́ wá rí pé pẹlẹbẹ ní tọbẹ. Ẹ̀dá kan tán lẹ́yìn. Now let's go hear Obey version. The Obey version they're good drum beats.
Mutiu, kekere, Jimọh beat in this. But let's go. Ẹni rí nǹkan he. Tó fẹ́ kú pẹ̀lú ẹ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Gbé lálẹ́ gbé ìtẹ̀bú bàbá lékè. Agbere lálẹ́. Guys, máa fà sẹ́yìn so that you guys be able to pretty much catch some of the drum beat. Ẹni rí nkan he. So instead of playing directly from the laptop, I'm going to I just hook up the speaker to it. So let's go. Ẹni rí nkan he. Tó fẹ́ kú pẹ̀lú ẹ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Agbere ńlá lẹ gbé ẹ̀yin tẹ̀bú bàbá lékè. Agbere ńlá ni. Ayé la fi sílẹ̀ sí. Dúró náà wẹ̀yìn ẹ̀ wò. Agbajọwọ máa ní collective effort ló ń gbẹ́rù dórí ọmọ wa ẹ má jẹ́ kan taraka. Ìwà ni yóò ṣe baluwẹ tó lóhùn ó ṣe bí odò ojú wa ni yóò ṣe. Lárí o kò máa ṣẹ̀dá tó mọ̀la ìṣẹ̀láyé yìí ẹ̀dá kan tán lẹ́yìn ni. Lápọ̀ kárórí. Tẹ́lẹ̀gàn lágbára bá mi ẹ̀ṣà mi àṣẹ. Ọ̀pá kan ò péjọ ń lè dùrí èje àwo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀ bóbìnrin fojú korò orò á gbé. Ojú yín là kẹwàá rí i pé pẹlẹbẹ lọbẹ nítọbẹ pẹlẹbẹ nítọbẹ flat. Agbajọwọ máa ní. Wọ́n ló pẹ̀lú dórí.
àwọn ọmọ wa ẹ má jẹ́ kán taraka. Èmi la rí o, kò má sẹ́dá tó mọ̀la, níṣẹ́ láyé yìí ẹ̀dá kan tán lẹ́yìn mi. Ìyọnu ni àti dúró mú mi kànga, ìyọnu ni. Ẹni rí nǹkan he. Tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Igi jẹ́gẹ́dẹ́ ìyọnu ni àti dúró bùnmi kànga ìyọnu ni. Ayé la fi sílẹ̀ sí i, dúró náà wẹ́yìn ẹ̀ wò. Agbajọwọ máa ní. Wọ́n ló ń gbẹ́rù dórí àwọn ọmọ wa ẹ má jẹ́ kán taraka. Ẹ̀dá kan tán lẹ́yìn ni. Kápárapọ̀ kárólí. Ojú tẹ́lẹ́gàn lágbára bá mi ẹ̀ṣà mi àṣẹ. Ńlọ odò tó bá tójú ẹni kún kò lè gbé ni lọ. Because it's already forewarned you. You have your escape plan. Nínú lobìnrin lè ṣe, awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Ẹ jẹ́ kojú yín là kẹwàá rí gèrègbè bẹ́lẹ́bẹ́ ń tọ́ bẹ́ẹ̀. Agbajọwọ máa ní. Wọ́n ló gbẹ́rù dórí àwọn ọmọ yìí ẹ má jẹ́ kán taraka. Níṣẹ́ láyé yìí ẹ̀dá kan tán lẹ́yìn ni. Gbogbo òyìnbó ní pẹ̀kí. Kápárapọ̀ kárólí. Ojú tẹ́lẹ́gàn lágbára bá mi ẹ̀ṣà mi àṣẹ. Ogún lobìnrin lè ṣe, ẹ̀wù gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀, obìnrin fojú dòrò orò á gbé. Múlá àgúntẹ̀tẹ̀, àgúngúnlá àgúntẹ̀tẹ̀, bẹ́ẹ̀ rí wa tẹ́ẹ̀ kí wa àgúngúnlá. Àgúngúnlá àgúntẹ̀tẹ̀, àgúngúnlá àgúntẹ̀tẹ̀, bẹ́ẹ̀ rí wa bẹ́ẹ̀ kí wa àgúngúnlá. I don't care. Àgúngúnlá, we don't care. It's a version of
American slang, like, I don't give a triple shit. Beriwa, Bekiwa, Agungula, Aguntete. Agungula, I don't care. It doesn't bother. Aguntete, I don't give a triple shit. Whether you acknowledge us or not. I'll soon wrap it up because now he's going to another side of the song. But so I let it flow into the next song in that album. But there's an important drum beat that I wanted you guys to hear. That's why I let it roll. Àdáhùn ṣe ní hun ọmọ ìbà kò gbọ́dọ̀ hun ọmọ. Remember the lyrics is saying, Àgbààgbà ìlú mojúbà o, kíbà mi ṣe o, ìbà yé. Ìbà. Homage, respect. But àdáhùn ṣe, arrogance ti wọ̀, máa ṣọ́ àwọn bàbá yìí. I'll show bàbá yìí pé mo lè ṣe. So I'll backfire. Because àwọn bàbá yẹn, they gain life experience because they had to go through series of mistakes and they've watched people around them make mistakes. So they already kind of have idea where things gonna land. Àdáhùn ṣe ní hun ọmọ. Àdáhùn ṣe will induce suffering for ọmọdé. Ìbà, full respect by youth, will hardly reciprocate suffering in the hands of the elders. Àdáhùn ṣe ní hun ọmọ, ìbà kò gbọ́dọ̀ hun ọmọ. You'll beat it again, and then I'll wrap it up. Mojúbà o, yẹ ó kíbà mi ṣe o, ìbà o. Ọmọdé ìlú mojúbà o, kíbà mi ṣe o, ìbà o. Ọkùnrin ìlú mojúbà o, kíbà mi ṣe o, ìbà o. Ọkùnrin ìlú mojúbà o, kíbà mi ṣe o, ìbà o. Ní ti ọmọ ìbà tó ọmọ ọmọ. Àdáhùn ṣe ní hun ọmọ, ìbà. Ìbà sà, ìbà yín o, ìbà yín àgbààgbà kò ń hun ọmọ. Àdáhùn ṣe ní hun ọmọ, ìbà ò gbọ́dọ̀ hun ọmọ. The drum used by Mutiu kekere Jimọh
was this hourglass talking drum with this stick. When you beat that with the sakara oruncha, it'll give you this something like. Kò lè gbé ní lọ. Kò gbọdọ̀ gbé ní lọ, kò lè gbé ní lọ. Kò gbọdọ̀ gbé ní lọ. And it also beat Agbere ńlá lẹ́gbẹ́. Agbere ńlá lẹ́gbẹ́, ẹ̀yin tẹ́ bú bàbá léèké, ojú wa ni yóò ṣe. Ojú wa ni yóò ṣe baluwẹ tó lohun ó ṣe bí odò, ojú wa ni yóò ṣe. Ojú wa ni yóò ṣe. Àti dúró bùnmi kànga, ìyọnu ni. Àti bẹ̀rẹ̀ mú mi kànga, ìyọnu ni. Àti dúró mú mi kànga, ìyọnu ni. Àti bẹ̀rẹ̀ mú mi kànga, ìyọnu ni. Àti dúró bu omi kànga mú, ìyọnu ni. Àti bẹ̀rẹ̀ bu omi kànga mú, ìyọnu ni. It's a dangerous odyssey. Because ayé àtijọ́, there is no wall guardrail around the well above the ground surface. So it's just a flat, nothing. You bending in there and you're trying to throw your bucket in there and rope it in. You could fall in there easily. So that's why they say Yonuni is a dangerous odyssey. Ṣe àwọn gẹ̀lẹ́dẹ́ lóbìnrin lè mọ̀ bóbìnrin fojú dòrò òrò á gbé. Àdáhùn ṣe níwọ̀n ọmọ ìbọ̀ gbọ́dọ̀ hún ọmọ. Bẹ́ẹ̀ rí wa bẹ́ẹ̀ kí wa àgùngùn láyín àgùngùn láàgùn tẹ̀tẹ̀. So, in this song, Obey lean on Ọgbọ́n Àgbà, or the work of an elder, Ambrose Campbell, to take off. It doesn't diminish anything. Àkùkọ ńlá làkùkọ kekere máa ń wò láti lè kọ dáadáa. Tó náà bá wá tó bá dàgbà tó dé maturation, òun náà wá máa yọ style tiẹ̀. Alájọbí á ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò jẹ́ ká pàgbàlagbà ní wèrè. Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pàgbàlagbà ní wèrè. You guys leave comments. You guys remain blessed. Don't forget the message in the songs.
Ẹni Ri Nkan He tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ayé la bá, ayé la fi sílẹ̀ sí. Ilé ayé àfọwọ́bà fílẹ̀ ni. Dúró náà, wẹ̀yìn ẹ wò. Àwọn kan yìí wà lẹ́yìn ẹ. Tán tó ẹ. Tó bá jù sókè, ọ̀bẹ ó máa land flat ni. You can try it 200 times. Alájọbí ti sọ, kò ju ọ̀bẹ sókè igba pẹlẹbẹ ló máa mú wálẹ̀. Pẹlẹbẹ lọ̀bẹ máa mú wálẹ̀. So, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. I'm out.